Ìjẹ́ ti gbọ́ tuntun ti zẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá yìí bàbá jákèjádò àgbáláyé ní gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín olólùfẹ́ yín Lady K Ìfẹ́ Olúwa show, the baby of Yorùbá nation. Mo kí yín. Wọ́n ní ẹ lọ dira ẹni ò sí nǹkan kan. Ṣé ti gbọ́ tuntun latest news tó jáde? APC director wọ́n ti pa o. Àwọn kidnapper ni wọ́n kidnap ẹ o. Tá bá sọ fún yín wípé iná jó lórí omi, nígbà tí béèrè irú ẹ nítorí ẹ ti rí fìrìfìrì bó ṣe lọ lù Nàìjíríà. Nígbà tá sọ fún yín wípé ẹ jẹ́ ká kúrò lórílẹ̀-èdè yẹn, ẹ sọ wípé lá àfibẹ̀. A sọ fún yín pé Nàìjíríà ò ṣeré. Àwọn tó kàn ló mọ̀ báyìí. Rẹ́rẹ́ ti ń rún. Ṣé mo pé ní January ọdún yìí àwọn máa rán yín létí, especially somebody like me. Màá máa flashback, màá máa rán yín létí. January ọdún yìí orí ló kó Governor Ṣèyí Mákindé yọ. Ní January ọdún yìí orí ló kó Governor Ṣèyí Mákindé yọ. This year ni wọ́n kidnap youth leader Afẹ́nifẹ́re. Nísìn èho APC director òun làwọn people ìtú kidnap. Wọ́n kidnap ẹ̀, wọ́n dé request fún 50 million naira ransom. Owó kékeré lọ́dọ̀ àwọn olóṣèlú Nàìjíríà. Wọ́n dẹ̀ gba 50 million, wọ́n tún pàdánù. Wọ́n gba 50 million, wọ́n tún pa. Because tó máa sọ́ọ̀sì wọ́n ní bí yá torí àwọn tí wọn ò rówó gbé sílẹ̀ ni alọ́rọ̀ tó wà lẹ̀ ó ti kan olówó ó ti kan tálíkà. Ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí ó ti di kó ní kálukú ṣe kíni kó lọ so ṣòkòtò ẹ̀ kó lè kó ní kálukú lọ dira. Ẹ̀rí tí pásítọ̀ ń jáde síta wípé tógun bá dé nísìn lákọ lòun wà bí ìbọn. Fídíò yẹn trend, a lot of people said ẹ̀ sí mi, mo kàn wo fídíò yẹn ni. Because kì í ṣe àná, kì í ṣe òní tí bàbá yẹn ti sọ̀rọ̀ yẹn. Bàbá yẹn sọ ní 2023. Fídíò yẹn náà wà níta tó ń go round. Àwọn èèyàn dẹ̀ sọ fún wa wípé nǹkan tó ń bọ̀ ó máa worst sí ni. Ṣùgbọ́n a lot of people believe. Àwọn people ti wá ṣe débi wípé wọ́n rán olówó mọ́ báyìí. Wọ́n rán Nigeria politicians. Ní ohun tó sì jẹ́ wípé ó dùn mọ́ èmi nínú bẹ̀ because Nigerian politicians ni wọ́n fail. Àwọn ló fà á títà lùbọ́ fi kó wọ̀ wá lójú. Àwọn ni wọ́n kọ̀ sí gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ tó fi dà báyìí. Àwọn ni wọ́n jẹ́ ká bá ara wa ní ìkórí tatadé nísìn. Àwọn ló sú wa sí. So inú tèmi dùn, ayọ̀ mi kún wípé àwọn náà sì ń jẹ nínú oúnjẹ tó wà nílẹ̀. Ṣùgbọ́n àwa tó jẹ́ wípé à ń bẹ lọ́hùn ni wá. Ṣé kò yẹ kí iye wa ṣìkà mọ́ ọmọ ẹni tá à ń ṣe? Ó yẹ. Kò yẹ ká lájú wa sílẹ̀ kí àwọn olóṣèlú tó ti jẹ ayé tó ti jẹ mùdùmùdù tí wọ́n ti mú NS gidi lé lórí kí wọ́n wá tún wá jẹ wá máyé kó wá dẹ̀mí wa légbodò. Ìdí tá fi pariwo ni pé ẹ jẹ́ kó ní kálukú lọ nílùú ẹ̀. Ṣùgbọ́n kàkà kí ewé àgbọn dẹ̀ líle níle sí. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi pín ètò yìí, ẹ wá bá mi gbọ́. Odidi ọ̀gá APC wọ́n kidnap ẹ̀, wọ́n pàdánù ìgbé àfẹ́wé. Ó yá ẹ gbọ́. Good morning, everyone. Friday, 11th day of April 2025 is today. How many of you are aware that APC, I mean the All Progressive Congress, the ruling party in Nigeria, have shut down their secretariat since yesterday? How many of you are aware? Shagba. You know, such news don't trend. They have shut down their secretariat. Now, the question in your mind is why would they shut their secretariat, or why do they shut their secretariat down? Why do they close? The reason is because there is a director of APC, a director of APC political party who was kidnapped 2 months ago. And despite APC, we also come through the office of the National Security Advisor to deceive Nigerians not to pay ransom. That was what everybody said, okay? A lot of you saw the video, that people should not pay ransom again. That is encouraging kidnapping. The APC party
also took 50 million naira and paid to the bandits, the terrorists that kidnapped their director. After paying for the ransom, you know what happened? The bandits now told them that we just want to collect the ransom from you people. The person we kidnapped, we have killed him a month ago. We have been calling you people so that people will send money before we tell you that we have killed the person. That is a snap. The bandits tricked APC. Okay, they tricked them. Last week, you could see how the whole politicians were jubilating. Do you know why they were jubilating, including the military, generals? Because former military general was kidnapped. Fellow military generals raised 180 million naira ransom. They paid to the kidnappers. They released the general. They were rejoicing. Oh God, Nigeria. Nigeria is gone. Naija ti lọ. Ìwọ tó bá dákẹ́ ta lẹ máa bá ẹ dákẹ́. Ìwọ tó bá lajú ẹ sílẹ̀ tàlùbọ́ máa kó wọ́ nílùú Nàìjíríà. Tó bá lajú ẹ lẹ̀ tàlùbọ́ máa kó wojú ẹ. That these people don't know whom they are paying the money to. That these people don't know the cost they are sponsoring. Then, if military generals could pay 180 million to release their fellow general, what do you want just a poor person on the streets to do? What do you want the bloody civilians like us? What do you want us to do? Than to only buy gun and protect ourselves? What do you want us to do? APC shot their secretariat. It was a snap. Bandits tricked APC political party. Okay? When you take a lion from 3 months old, you started, nursing the lion. The lion will now grow and come out and do what? And fight you. Maybe eat you or eat what belongs to you. That is the mission APC is into right now, because there is no doubt that APC masterminded all this kidnapping you are seeing in Nigeria. When the Buhari started deporting them, Banda Muhammad said in a viral video that Fulanis are global citizens that they must come into Nigeria, that Nigeria is their inheritance. A lot of shit we tolerate in this country. Anyway, let us understand it. This is from Arise News, okay? This is from Arise News. And it reads that APC short secretariat to non-kidnap director killed despite 50 million ransom. They published this early morning. It was yesterday the bandits tricked them to tell them that, hey, your director is gone, is dead. How many of you knew that APC political party director was kidnapped? They hid it. Now, let us understand the details of this article, right? APC mourns slain director Latif Adeniji shot his secretariat after his murder by kidnappers despite 50 million ransom payment. Despite 50 million ransom payment. And this is a pity. Now, the All Progressive Congress APC has shot its secretariat following the death of its director of administrative, Honorable Latif Adeniji, who was kidnapped by bandits. When you hear bandits, if you are not in Nigeria, they are talking about the terrorists who are kidnapping. And these people majorly are the Fulanis. Adeniji was reportedly kidnapped about 2 months ago in Abuja, the Federal Capital Territory. Was kidnapped and killed. How safe is Nigeria? Nigeria is not safe. Nigerians are in trouble. Now, investigation revealed that the victims was killed despite payment of 50 million by the party. How many of you remember so many comments from the same APC folks who came to say that it's not true when I published that this man was kidnapped 2 months ago? I published it, but they denied it. How can APC my administrator be kidnapped? How can the APC chief be kidnapped? A whole man like that. You think that if he's kidnapped, Tinubu will not react? I was laughing at it. I said, these people don't know what is going on in Nigeria. Newspaper ti gbé o. Newspaper ti gbé ní àná Friday báyìí sì máa fi wọ̀nyí. Our ears is always on ground. We know. So when we tell you that this is what is happening, don't argue. Now, the death of this man is what people use to confirm the news I published 2 months ago. Is it not a pity? It's a pity now. It's a pity. Now, further checks revealed that the victims had already been killed by the bandits about a month ago before the party could muzzle the said amount. Do you understand the trick of the Fulani bandits, the terrorists, what they do? They kidnap this man.
killed the man. After 1 month, they kidnapped him. And they started asking the party to pay 50 million. Without 50 million, we won't release it. What happens that in 2 months, the military, the police could not do anything? The chief of army staff said yesterday in Kaduna. He said it is political. There is an underlying issue to this, that military can fight the bandits. You people don't have one chance. The party... there's one chance in total. Me share program. We are going to create awareness. The shutting down activities of the secretary was to mourn the passing of Ade Nichi. Titled Secretariat Closure for the Mourning of the Director of the Administration, the party advised all the staff to use the period of mourning for sober reflection and prayers for the family and the loved ones. This is what it reads. The National Secretariat has approved the closure of the National Secretariat. The National Secretary has approved the closure of the National Secretariat from all party and work activities with immediate effect till Monday, 14th April 2025. This decision was made after he has received the news of the sad demise of the Director of Administration, late Honorable Abdul Raif Adekunle Adeniji. Adedayo Akinwande wrote. This is the end of the article. Hey, it's Scott McGilvery here. Hey, Baba. Awareness Lama for it creates. Now, it's not about ransom. They just want to pass a message. We can come in. We can do what we need to do. And there are some hardliners China News letting go that are sponsoring this kind of narratives. They just want to show that they can Islamize this country. They think about Taliban. They think about the Mujahideens. And they want to replicate it in this country. And they don't care what happened. They simply don't care. As long as at the end of the day, there's Sharia. And there is whatever thing they have in their head they want to achieve. So these people that are sending messages are sponsored by Nigerians. You remember this Boko Haram issue started since 2012. And I was in the military intelligence that time. We arrested those people. It is my organization that actually conducts interrogation and interview. They mention names. I can't come on the air and start mentioning names of people that are presently in government now that I know, presently in government, that the boys that we arrested mentioned. Some of them are governors now. Some of them are in the Senate. Some of them are in Aso Rock. The intention is to Islamize Nigeria and practice Sharia. And it doesn't matter if some people die. It doesn't matter if you're embarrassed. It doesn't matter if our economy has degenerated. Look at the interest rate. Look at the inflation rate. Look at the debt profile of Nigeria. They don't care. As long as at the end, Quran is at the sea. So some people in this country have this mindset. And we must tell the truth. If people have this mindset to Islamize the nation, and they are in the government, and people know them. The DSS know them. The NIA know them. The DIA knows them. Can't succeed without an inside person. And this attack you saw has insiders collaboration. Alright, let's go, yo. Gbogbo ẹ̀yin bàbá mi. Wọ́n ní DSS mọ̀ wọ́n. Àwọn Nigerian politicians tẹ́ ń pè ní top. Wọ́n mọ àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí. Wọ́n mọ àwọn kidnapper. African today. Ẹ jọ̀ọ́, 1 minute. Good morning, everyone. Wọ́n mọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí. Nígbà tá bá ń sọ fún yín wípé nǹkan bá ìṣẹ̀lẹ̀ Nàìjíríà, àwọn kan máa kọ sí comment section wípé irọ́ là ń pa. Irọ́ là ń pa, wọ́n máa attack wa. Comment yẹn dele lomi máa believe. Comment tó fi attack ẹni tó bá ṣe program wípé irọ́ ló ń pa. Comment yẹn le lomi máa believe. Ẹlòmí wà tó jẹ́ wípé kò kí wo program. Comment ló máa lọ kà tó bá kàn ti lè wo bí 2 to 3 minutes nínú program tẹ́ ṣe, ó lọ ka comment nìyẹn. Comment tó bá wá pọ̀ jù, òun ló máa tẹ̀lé. Tó bá jẹ́ comment àwọn tó attack èèyàn ló pọ̀ jù, ìyẹn ló máa tẹ̀lé. Àwọn tí wọ́n attack yẹn afonítọ̀ sílẹ̀, á ní dájúdájú irọ́ lẹ́ni yẹn pa. Share the video yìí. Bàbá mi alálùbáríkà kan ló send sí mi, which I was very happy because èmi máa fi create awareness ni, ìdí tá fi gbọ́dọ̀ fi Nàìjíríà sílẹ̀. Ẹgbọ́n kan tí màá sọ is also a speaker beat èmi náà báyìí.
bóun kàn ṣe ṣiṣẹ́ títẹ̀ ló yàtọ̀ ṣùgbọ́n speaker ní lórí YouTube máa yìí sọ wípé nígbà tóun pariwo ní 2 months ago wípé wọ́n ti kidnap director general APC ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní attack òun wípé irọ́ lòun pa ẹni tó kú ní tiẹ̀ ti tán ògo kan ló tún mú lọ́lẹ̀ Yorùbá yẹn tó rọ́mọ Yorùbá ni wọ́n ní irọ́ lòun pa wọ́n bẹ̀rẹ̀ sí ní attack wọ́n ṣe oríṣiríṣi meanwhile máa wà láhàámọ́ lọ́dọ̀ àwọn kidnapper nígbà táwọn kidnapper request fún 50 million tó pé 1 month according to the kidnapper bí àwọn ti pàgọ́ before then àwọn kidnapper padànù àwọn APC wà lórí pé àwọn ò fẹ́ sọ ransom tẹ̀sí mọ̀ wípé yìí náà lè wá ń di iṣẹ́ burúkú yìí wọ́n waste life ẹni ẹlẹ́ni dànù àwọn wo ni Nigerian politicians ṣèbí àwọn Fúlàní ni yóò bẹ́ẹ̀ wake up wọ́n ṣe eléyìí nítorí nǹkan kan ni ẹ lọ kọ sílẹ̀ bí mo ṣe ń sọ yìí ṣé rí gbogbo àwọn ọmọ Yorùbá tí bàbá Tinubu tí wọ́n fi sí post yẹn gbogbo wọn pátápátá làwọn ọmọ àlè Fúlàní máa patán tó bá jẹ́ wípé ọmọ Fúlàní ni APC director àwọn tó jẹ́ olóṣèlú tó jẹ́ ọmọ Fúlàní wọ́n á ti fún okùn mọ́ ìjọba lọ́rùn wọ́n á gbé 50 million sílẹ̀ ṣùgbọ́n nítorí ó jẹ́ ọmọ Yorùbá wọ́n insist pé àwọn ò ní sọ 50 million fún kidnapper tí wọ́n dẹ̀ mọ̀ àwọn kidnapper ìṣebóhun ló sọ nínú Channels News yìí Channels News ìṣẹ̀lẹ̀ gbọ́ last year wípé DSS mọ̀ wọ́n gbogbo wọn mọ̀ àwọn tó ń ṣiṣẹ́ yìí and it's true that is the question tí èmi àti àwọn tí wọ́n jọ kó wa lọ sí Àbújá tá a béèrè lọ́wọ́ ara wa because tẹ́ bá dé ọ́fíìsì àwọn DSS l'Àbújá gbogbo àwọn terrorists yẹn pátápátá ni wọ́n left picture wọn àtọmọdé wọn àti àgbà wọ́n ṣe banner ńlá wọ́n wá fi picture wọn sí with their name báwo ló ṣe mọ orúkọ gbogbo wọn one by one they are more than 300 èmi lédìkẹ́ ni mo sọ bẹ́ẹ̀ kì í ṣe rọ́ ni mo fi pamọ́ DSS they are more than 300 pẹ̀lú wẹ́pọ̀nù burúkú lọ́wọ́ eléyìí ò dẹ̀ ń ṣe photo editing normal picture bí pé mo lọ sọ́dọ̀ àwọn photographer mo ya picture normal photo òun làwọn photo yẹn báwo ló ṣe gẹ́ẹ̀tì photo gbogbo wọn with their name ẹ̀yin Yorùbá nation mélòó lẹ mọ orúkọ táwọn each kidnapper ń jẹ́ ẹ bá mi share program yìí awareness lélẹ́yìí kọ́ ló bá mi ṣe dáadáa fún bàbá mi tó send video yìí sí mi ọmọ Yorùbá including Yorùbá politicians mélòó ló mọ orúkọ àwọn kidnapper àwọn DSS lẹ picture gbogbo wọn báyìí they are more than 300 wọ́n dẹ̀ kọ orúkọ oníkálukú wọ́n dẹ̀ tún nọ́mbà wọn wọ́n wá kọ phone number síbẹ̀ pé ẹ̀yin tẹ́ bá bá àwọn rí wọn kẹ́ pé phone number yẹn ṣé wá rí ibi tí wọ́n lẹ picture yẹn mọ́ outsider ò lè débẹ̀ àwọn tó lè débẹ̀ ni àwọn DSS tó ń ṣiṣẹ́ níbẹ̀ àti àwọn jẹ́ kí n pè wá ní student báwọn náà ṣe máa ń pè wá torí wọn ò pè wá lẹ́lẹ́wọ̀n student ló máa ń pè wá àti àwọn student tó bá mú wá fún interrogate àwọn student tó bá wá interrogate àwọn ló máa ṣe kí ni ló máa mú wá sí ibẹ̀ yẹn so ṣé èmi tí wọ́n mú as ẹlẹ́wọ̀n student ṣé èmi ni màá recognize kidnapper tí màá sọ fún wọn pé mo mọ kidnapper tí màá dẹ̀ pé phone number yẹn yóò bá wake up awareness rèé ṣé àwọn student tí wọ́n kó ṣé àwọn ni wọ́n máa recognize àwọn kidnapper tẹ́ tó fọ́tò wọn jọ tẹ́ wá kọ orúkọ each of them wọ́n kọ sí wọ́n wá kọ phone number to the extent pé wọ́n tún wá kọ wordings lé lórí wọ́n kọ ní Yíbò wọ́n kọ láwùsá wọ́n kọ ní Yorùbá wọ́n kọ lé lórí pé tẹ́ bá bá wọn rí ìkọ̀kan nínú gbogbo àwọn táwọn lẹ picture ẹ̀ yìí kẹ́ pé phone number báwo làwọn ṣe gẹ́ẹ̀tì picture wọn báwo ló ṣe gẹ́ẹ̀tì orúkọ wọn òun ló dífá fún pé gbogbo èyí tẹ́ ẹ̀ yọ̀ pé bàbá Tinubu ṣiṣẹ́ ribiribi bàbá Tinubu ti fi àwọn ọmọ Yorùbá sípò ẹ jẹ́ kí Lady K sọ fún yín tí ẹ bá lọ múra kọ̀ọ̀kan ló máa yọwọ́ gbogbo àwọn ọmọ Yorùbá
tí bàbá Tinubu fi sípò lọ máa yọ wọn kúrò lẹ́wù ẹ bá wa pín ètò ìsìta káyé gbọ́. Ẹ wo máa lágbájá tí wọ́n fi jẹ olórí àwọn sójà irú kú wo ló pa. Ẹ rí pé bí màá yẹn ṣe kú báyìí bàbá Tinubu jẹ́ kó dilẹ̀ wọ́n fẹ́ lòmíì sí. Wọ́n tún wá fi ọmọ Yorùbá wọ́n fi jẹ olórí DSS. Máa yẹn ló bọ́ síta lóní ká lọ protect ara wa. Máa yẹn ti ń fèsì gòbè báyìí àti last week ni mo ti ń gbọ́. Wọ́n ti wà lórí wípé kí wọ́n lọ yọ máa yẹn pé báwo ló ṣe máa wá fèsì di all nation wípé ẹ protect ara yín. Wọ́n ti ń gbé ogun tí máa yẹn báyìí mò ń gbé fídíò bọ̀ video evidence wà lẹ̀ ẹ subscribe sí YouTube channel wa ẹ tan all notification yín ẹ lè rí tá bá gbédé. Kẹ́ gbọ́ bí wọ́n ṣe attack ẹ̀ wípé ìjọba gbọ́dọ̀ yọ lóyè wọ́n gbọ́dọ̀ sack ẹ̀. Tó bá jẹ́ Fúlàní ni statement tó jáde lẹ́nu ọ̀gá DSS kò ní jáde lẹ́nu ẹ̀. Tó bá tún wá jáde wọn ò ní sọ bẹ́ẹ̀. Ẹ wo gbà tí Buhari bọ́ síta ó ní kẹ́ protect ara yín ta ló yọ lóyè. Ọ̀gá DSS tó fi síbẹ̀ gbà yẹn ó wá ṣe eye service ó ní kẹ́ protect ara yín ta ló yọ lóyè. Ṣùgbọ́n torí ó jọmọ Yorùbá sìn wọ́n ti gbégbèsè oríṣiríṣi bó ṣe máa yọ lóyè. Now ẹ wá wo ẹni tó wá kidnap yìí APC directorate tó kidnap ibi director dẹ̀ ló ń pè wọ́n tó kidnap yìí tó bá jẹ́ ọmọ Fúlàní ni wọ́n á gbé 50 million sílẹ̀. Ṣùgbọ́n torí ó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n fẹ́ kó kú kó lè tètè fẹ́ lòmíì sípò ẹ̀. Kí ni wọ́n ṣe wọ́n làwọn ò lówó. Nígbà tí pressure wá pọ̀ tó gbé sí wọn lọ́rùn I'm very sure wípé àwọn olóṣèlú Nàìjíríà tó jáwúsá wọ́n á ti mọ̀ pé wọ́n ti pa máa yẹn. Bóyá àwọn gan ló mú pàṣẹ ẹ̀ sílẹ̀ wọ́n dẹ̀ ṣe lòkú òru wọn jẹ́ káwọn ọmọ Yorùbá nation gbọ́ ká má bá pariwo síta pé bàbá Tinubu ọmọ Yorùbá ni kò gbọ́dọ̀ kú o ẹ bá wa gbé 50 million sílẹ̀. How much is 50 million? Owó tí ò tó wo ṣú ẹsẹ̀ Ṣèyí Tinubu. Ọ̀dọ̀ wa báyìí ló ti jẹ́ owó gbogbo ayé. Ṣùgbọ́n lọ́dọ̀ Ṣèyí Tinubu kò tó wo bàtà ẹsẹ̀. Títí 2 months wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé owó sílẹ̀. Nígbà tó gbé owó sílẹ̀ kidnapper dẹ̀ gbé owó. Kidnapper wá sọ fún wọn wípé òun ti pa èèyàn yín láti 1 month ago lòun ti pàdánù òun kàn fẹ́ gbowó lọ́wọ́ yín ni. Ẹ wá wò ṣé ká sọ pé kidnapper náà trick Nigerian government ni àbí àjọmọ̀ àwọn àti àwọn tó ń ṣiṣẹ́ nínú òṣèlú Nàìjíríà lọ́jọ́ ṣiṣẹ́ yẹn. For good 2 months àtúwárí speaker blogger irú Mai kọ́ ló bá mi ṣe dáadáa fún Mai náà. Mai wá bọ́ síta bí èmi Lady K náà ṣe máa ń bọ́ síta tẹ máa attack mi wípé wọ́n tuntun ti bẹ̀rẹ̀ fake news fake rumors. Bẹ́ẹ̀ ni Mai yẹn ṣe bọ́ síta pé tó ọmọ Yorùbá bàbá yìí o wọ́n ti kidnap ẹ o wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀ kí èmi àti ẹ̀yin má bàa gbọ́. Àbí ọmọ Yorùbá nation mélòó ló gbọ́ wípé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ pé wọ́n kidnap ẹni yẹn. Lọ́tọ̀ tí ìgbà tó pa o ìgbà tó wá pa tó ní April 11 tó sọ wípé wọ́n ti pa nígbà tó gbé 50 million lọ ṣẹ̀ṣẹ̀ wá allow kí wọ́n release news yẹn. Why tí wọn ò jẹ́ kó release news yẹn kí gbogbo ayé gbọ́ kó tó di wípé wọ́n pa máa yẹn. 50 million APC director tó fi lo 1 month tó fi pàdánù 2 months ó ṣẹ̀ṣẹ̀ gbé 50 million lọ. Nígbà tí wọ́n kidnap general kan náà sí wà lákàtà wọn 180 million ni wọ́n demand for the story is still there. Tí gbogbo àwọn general Monday nation tí gbogbo wọn lọ dá owó jọ kó lè lọ fi gba èèyàn wọn sílẹ̀. According to God I'm not too sure o. Mo rí news kan náà tó jáde wípé wọ́n ti pa máa yẹn I'm not too sure o. Bóyá wọn ò dẹ̀ ti pa wọn I don't know. But tí bá ti gbọ́ more information I will bring it on social media. Èmi náà wá sọ. Ẹ wo ẹnu lẹ̀ ẹ wo ẹnu ọkọ́. Ibo lọmọ Yorùbá ti fẹ́ bẹ̀rẹ̀ ibo là ń lọ. Ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn jàǹkànjàǹkàn èèyàn jàǹkànjàǹkàn meanwhile a dẹ̀ sọ fún gbogbo àwọn people yìí náà. Ṣùgbọ́n wọ́n ti torí àtẹnujẹ tí wọ́n jẹ ní Nàìjíríà. Wọn ò gbọ́ràn wọn lọ forí kó ikú. Ẹni tó kú ni tiẹ̀ tán. Máì ti kú ń sìn yìí egbò àdáàjìnà ni fún ìyàwó àtàwọn ọmọ tó fi sílẹ̀. Bàbá wọn bógun lọ. It shock me.
ṣe ohun tó dá nìyẹn. Nígbà tó bá wá kidnap wa ń bẹ lọ́hùn, ṣe ti rí reason tó fi jẹ́ pé tó bá kidnap èèyàn káwá máa pariwo lórí social media wọ́n ṣe bíi pé àwọn ò gbọ́ òun nìyẹn o. Nígbà tó kidnap wa Afẹ́nifẹ́ bí youth leader, àwọn Yorùbá nation ló tún kówó lẹ̀ tó lọ fi gbálẹ̀. Ó tún dé Yorùbá nation pẹ̀lú ẹni tó fún lówó tírítímẹ́ǹtì. Kẹ máa wo ẹnu lẹ̀ kẹ wo ẹnu ọkọ́. Àwọn Nigerian government, Nigerian politicians, what are they doing? They fail to protect you and you still want to remain in the darkness. Kí ló dé ṣó fi ṣe wá ni? Wọ́n kọ̀ láti dáàbò bò wá dẹ̀ tún takú pé ní òkùnkùn la fẹ́ máa gbé. Kí ló dé tá ò fi òkùnkùn sílẹ̀? Òkùnkùn ò lè gbé wá ká bá ìmọ́lẹ̀ ṣe. Ẹ jẹ́ ká gba Yorùbá nation. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe Yorùbá nation nítorí owó. Mo wo bí tí Olódùmarè àti ìṣẹ̀mí gbogbo ẹni tó ti kú tó máa fi bí yín. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ìdí ọ̀tẹ̀, ìdí àbòsí, ìdí ìrìkíṣílẹ̀ yín bá sí. Mo wo bí tí ìyà ẹ̀ máa jẹ lára yín mi ò rí. Because mo ń bọ̀ wá Olódùmarè kò yá lógún ọdún wọn ní kẹ́ lọ dira. Ẹ lọ sí àwọn ìletò kan sí ìletò kan. Ẹ rí wípé àwọn Fúlàní ti ṣe kíni? Wọ́n ti dúró tán, wọ́n ti gbáradì. Wọ́n ti dúró tán, wọ́n ti gbáradì. Wọ́n retí kí fèrè kó dóni láti òkè wá. Ẹnu àwọn àgbààgbà Fúlàní, ẹnu wọn kò, wọ́n fi ìmọ̀ ṣọ̀kan. Ṣùgbọ́n àwa Yorùbá, ẹnu wa ò kò, a ò fi ìmọ̀ ṣọ̀kan. Àwọn tó bá tún wá dúró ní dúró pé kó dáa fún ilẹ̀ Yorùbá, àwọn la máa gbógun tì, la máa ní kọ́fò kan níṣò tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kan dúró ní dúró wípé àfi kí Lágbájá àti Tàmẹ̀dò kó continue àti máa jà. Ẹ sì mọ̀ wípé ìjà tí Lágbájá àti Tàmẹ̀dò ń jà yẹn, ìjà yẹn máa affect yá ẹ̀ affect generation yín. Ó máa affect yá ẹ̀ affect generation yín. Tẹ́ máa jẹ yóò níṣu. Gbogbo bí tẹ́yìn Yorùbá tẹ́tẹ́ àsìkò tẹ́ fi ń dìtẹ̀ ara yín tẹ́ fi ń gbógun tira yín. Àwọn people yóò sùn wọn wò, wọ́n fojoojúmọ́ ya máàpù ni. Ẹ wo ìran Yorùbá, ìran tó yẹ kó máa pàṣẹ. Wọ́n sọ wá dẹrú, kò sí fọkànbalẹ̀, olóko ò lè roko, olódò ò lè rodò. Àwọn ìyá wa wà nínú fún ọkàn fún, nínú ìfòòró ni wọ́n wà nítorí ogun Nàìjíríà. Ogun Nàìjíríà ti wá ya ẹlòmíì ní wèrè débi pé tẹ́ bá fún ní 5,000, ó fẹ́ lè faṣọyamọ́ rẹ̀ lọ́rùn wípé jọ́wọ́ lòun ti tẹ́wọ́ gba 5,000 naira gbẹ̀yìn. Àdẹ̀ǹkẹ́ àyóyún náà à ń ṣe awareness day by day. Ẹ jí ẹ má sùn. Èló tí ń ṣẹlẹ̀. Ẹ kàn máa dédé máa gbọ́ ni wípé Lágbájá ti kú. Kí ló pa? Kidnapper ló gbé. Ìgbà tó pé APC director mélòó nu yín ló gbọ́ sí? Newspaper mélòó ló gbọ́? Radio station mélòó ló pariwo ẹ̀? Television mélòó ló ké yàláyà Latif wípé tó ó ti ṣẹlẹ̀ wọ́n ti kidnap ẹni báyìí. Ẹni tó tún wá sọ ní movement yẹn wọ́n ní náà láì bọ́ ṣe máa attack Lady K náà pé fake news ló ń gbé tí fake news dẹ̀ di òtítọ́. Yorùbá jẹ́ ká mọ mẹ́ni tá à ń ṣe ilé ti yá. Olódùmarè ò ní fi wá sílẹ̀ bá wa pín eléyìí. Awareness ni any videos tí bá ti rí sí yìí máa wá máa fi create awareness pé ṣẹ́ tirẹ́nu lẹ̀ ṣẹ́ tirẹ́nu ọkọ́. Bọ́ ṣe máa pa gbogbo àwọn àgbààgbà ògo ilẹ̀ Yorùbá tán nìyẹn. Èmi àti ẹ̀yin ni ká má fi ẹ̀mí wa lé wọn lọ́wọ́. Tá bá ti gbọ́ gbégbégbé ká tètè bá wọn gbé. By the time tó bá deal pẹ̀lú àwọn àgbààgbà ọmọ Yorùbá tó wà nínú politicians Nàìjíríà tán, mo fẹ́ kẹ́ rántí wípé èmi àti yín lọ́bọ̀ wá bá. Nígbà táwọn Yorùbá lè gbára wọn, báwo làwa ṣe fẹ́ gbára wa? Àwọn ọmọ aláìlénìyàn. Sòkó tó wá dà bẹ́ẹ̀ ó bẹ́tà ká tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ká tètè palẹ̀mọ́ bàtà wa wípé ilé ti yá. Agúnmu manpower pakurumọ kò do dáadáa lélẹ́yìí. Agúnmu tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi ajẹ́ bí idán. Tẹ́ bá gbọ́ ajẹ́ bí idán tó confirm tó mú yes yes. Tó mú yes yes yes. Òun lẹ̀ wò yìí. Gbogbo ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dádì mi, ẹ jẹ́ kó dùn yín dáadáa kí bọ́dì yín kó ṣe kíni kó nà. Ẹ jẹ́ kó dùn yín dáadáa kínú yín dùn káyọ̀ yín kó kú. Kó dùn yín lẹ́ẹ̀kan báyìí within 3 days. Kẹ́ ṣì máa rántí bí wọ́n ṣe gbé yín débẹ̀ báyìí.
kínú yín dẹ̀ máa dádùn títì kínú yín máa dádùn yes tóbìnrin bá jẹ́ tó bá yó tó bá rántí báyìí a kò máa smile síkù ni a máa smile inú àmọ́ àdùn ohun tó lè ṣe lélẹ̀ ẹ má lọ máa lo tablet tó máa fọ yín lórí tó máa jẹ́ kí iṣan ro yín ohun tẹ nílò rèé ohun táwọn bàbá wa ti lò láti ìgbà ìwáṣẹ̀ àgúnmu máa pa wà lélẹ́yìí eléyìí ni àgbo jẹ̀díjẹ̀dí gbogbo èyí tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe ẹ máa sóòkè ẹ̀ sómi ni jẹ̀dí ò máa kọ̀wé o jẹ̀dí ò mọ student gbogbo jẹ̀díjẹ̀dí bọ́dì yín yẹn ẹ push it out bákan náà dẹ̀ ni àgúnmu wà àgúnmu ó ṣe kí ni ó wà available mo fẹ́ gbé nǹkan síta ni mo fẹ́ polówó ẹ̀ fún yín ẹ jọ̀ọ́ bá mi share ètò yìí àgúnmu tẹ máa lò ajẹ́bíidán ẹlòmíì jẹ̀díjẹ̀dí ló pa lóko jẹ̀dí ni ò jẹ́ kó lè ṣe dáadáa gbogbo ẹ̀yin tó bá jẹ́ jẹ̀díjẹ̀dí ló pa yín lóko ẹ pè mí kí n fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ TL tí wọ́n ń ṣe àwọn egbògi yìí kẹgbẹlura kí àlàáfíà kó tó yín láyọ̀ kí gbogbo jẹ̀díjẹ̀dí yẹn kó di ohun ìgbàgbé kẹ ṣe kí ni kẹ gbádùn ara yín kọ́ mọ̀ fi yín ṣakọmọ́ kọ́ mọ̀ gbóúnjẹ alẹ́ yín fólógbò jẹ obìnrin lò ọkùnrin lò gbogbo ẹ̀yin dádì tẹ́ ń ṣiṣẹ́ ẹ̀yìn tẹ́ ń wa tírélà tẹ́ ń ṣiṣẹ́ ọlọ́dẹ tẹ́ ń ṣe oríṣiríṣi àwọn iṣẹ́ líle bẹ́ẹ̀ yẹn àgbo tẹ́lẹ̀ ló lè iṣẹ́ TL wà ẹ̀yin tẹ́ ní diabetes 2 pack of oògùn diabetes yẹn lẹ máa lò not 1 àlàáfíà bá dé ẹ̀ bá gbúrú ẹ̀ mọ̀ bó ṣe jẹ́ nìyẹn bákan náà gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items òun ni àwọn lọ́fíńdà Lady K ló ń ta gbogbo àwọn eléyìí ọmọ ìyá sẹ̀lẹ̀ òun ni ẹ fẹ́ ra àwọn spiritual items àwọn lọ́fíńdà eléyìí báyìí sí el biraka break eli lélẹ̀ èdìdí gbogbo ẹ̀yin tẹ́ bá ní the spiritual items kiri náà wà ní wọ́n ti fi yẹn sí bíbá Miss Paris náà wà available so ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn spiritual items ajẹ́bíidán confirm 1 ẹ pè Lady K ìfẹ́ olúwa show ẹ̀yin wá nídìí àwọn ọṣẹ àánú ọṣẹ ìṣẹ́gun ọṣẹ àṣeyọrí ṣẹ́rí ọṣẹ tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi dánwò lóbì yọkẹrẹ ẹ kò máa fi fọ orí yín ni àṣeyọrí ni tẹ́ bá ṣe fi fọ orí yín báyìí ẹ máa sọ ohun tẹ́ bá fẹ́ ọṣẹ àṣeyọrí orí nìkan lẹ máa fi fọ ẹ nídàá ti fi wẹ̀ ẹ kò máa fi wẹ̀ orí ẹlẹ́dàá yín nìkan kẹ̀dẹ̀ sọ ohun tẹ́ bá fẹ́ kẹbẹ́lẹ̀dàá yín sọ ó gbọ́ nìyẹn àṣẹ́gun no going back bákan náà ẹ̀yin tí ẹ bá nídìí ọṣẹ ìyọnú ẹ̀yin kò rí pàwọn yòókù máa ń dédé bá yín já oríṣiríṣi nǹkan burúkú kò ń ṣẹlẹ̀ sí yín ẹ wá nídìí àwọn ọṣẹ ìyọnú ọṣẹ ìṣẹ́gun ọṣẹ túdè lóríṣiríṣi ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà lóríṣiríṣi ẹ contact Lady K ìfẹ́ olúwa show ó pọ̀ yẹ́yẹ́ ó wà ń bí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni all my spiritual items products they are very active trust me ọmọ ìyá sẹ̀lẹ̀ ló ń bá yín sọ̀rọ̀ òun ní ọṣẹ ìṣẹ́gun ọṣẹ àánú ọṣẹ awẹ́bíwẹ́ èpè dànù ẹ̀yin tẹ́ ti lọ forí kó oríṣiríṣi abẹ́ máa forí kó jàǹkárí wọ̀ abẹ́ máa ń láwọn àlá burúkú ẹ pè mí mo kàn kó àwọn samples síbí báyìí ní kí lè máa display ẹ̀ fún yín tó bá dẹ̀ wá tún wá jẹ́ ọṣẹ àánú náà lẹ́ tún wá fẹ́ ìbùkún ọṣẹ àánú kówó máa wọlé cool money kó máa ṣe kí ni kó máa wọlé fún yín ọṣẹ àti pẹ́ẹ̀fù lẹ́ ń wò lọ́wọ́ mi fún ọṣẹ àánú kéèyàn bẹ̀rẹ̀ sí ní ránú gbà ẹ̀ ń tajà ọjà yín ò múùfù dáadáa ẹ pè mí kí n fún yín nìkan tẹ́ máa lò òun ni àwọn ọṣẹ àánú yẹn wà ní oríṣiríṣi ọṣẹ àánú wà ọṣẹ awègúnwé ìpèdànù ó wà ọṣẹ ìbùkún ọṣẹ aṣínà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ la ní tó bá tún wá jẹ́ àwọn ẹjọ́ bá mi pín ètò yẹn ní dààmú ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ display àwọn spiritual items yìí tó bá tún wá jẹ́ pé àwọn òróró àánú òróró ìṣẹ́gun this one is for àánú this one is for victory ìṣẹ́gun ẹ̀yin tẹ́ wá nídìí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn àbẹ́yìn jẹ́ nǹkan tó jẹ́ pé tí ẹ bá lo iṣẹ́ ò kí ń pìkì lára yín ẹ pè mí kí n fún yín ní course breaker tẹ́ máa lò iṣẹ́ máa pìkì lára yín ẹlòmíì kò síṣẹ́ tẹ́ lè ṣe fún báyìí kò ní ṣiṣẹ́ lára ẹ̀ èèyàn tó bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀ ẹ̀yẹ ṣáà ti pé Lady K ìfẹ́ olúwa show product tẹ́ máa lò mo kọ́ àwọn eléyìí sí báyìí ní kí n lè máa fi ṣe example so anyone tẹ́ bá ti fẹ́ lóríṣiríṣi àwọn iṣẹ́ ó wà available so tó bá jẹ́ ti àlákàlà náà ní oúnjẹ ojú oorun ẹ pè mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ available tó bá jẹ́ ọ́ìlì náà lẹ́fẹ́ lọ́fíńdà ní ẹ pè Lady K ìfẹ́ olúwa show so àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò tó bá wá tún wá jẹ́ aṣọ
Lady K náà ló tún ta yẹn tó bá jẹ́ jewelries ṣé kí n tún display àwọn yẹn náà video ìtìngù tó bá jẹ́ jewelries náà ni ó wà tó bá jẹ́ àwọn purse tó fà ọdún ti dé ẹ̀yin mọ́mì mẹ́wàá rajà mo dẹ̀ fàsìkò mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí ń rajà ọdún ní agbára Ọlọ́run ọdún ayọ̀ la máa ṣe ẹ̀mí wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ní rí ń gbé sọnù bí kò ṣe bí ọmọ wá ní báwọn wọ àkísà kẹ́yìn aṣọ a máa dán ni lójoojúmọ́ ẹ wáyọ́ kò pọ́n rí ó máa ń dán ni ní agbára Ọlọ́run a máa yọ bí ọjọ́ a máa dán láwọ̀ ni ní báwọn wọ àkísà so gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ òkè wà damask wà ready to wear lace wà àdìrẹ wà skirt and blouse wà gown wà ṣòkòtò àtẹ̀wù wà lóríṣiríṣi gbogbo ẹ̀ la ní bíbà yìí sales ọdún dẹ̀ lọ lọ́wọ́ sales ọdún Easter ẹ mọ̀ pé Christian ni mí so sales ọdún Easter ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí so èyí tẹ́ bá ti fẹ́ ẹ pè mí àjọṣe video call so ẹ rà àwọn nǹkan tí ẹ bá fẹ́ fi owó yín rà tó dẹ̀ jẹ́ confam bákan náà ẹ̀yin dádì mi aṣọ wà fún ẹ̀yin náà jewelries wà fún yín handchain ọkùnrin wà ring ọkùnrin wà èyí tẹ́ bá ti fẹ́ fine one tó na góòdì pa tẹ́ bá lò báyìí góòdì ló máa pè wọ́n kò sí àní níbẹ̀ ẹ pé Lady K ìfẹ́ olúwa show a kì í gbókèrè mọ dídùn ọbẹ̀ àfi tá a bá jẹ níbẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn àwọn agbádá senator wears fáwọn ọkùnrin ó wà available ẹ ṣeun gan ẹ subscribe sí YouTube channel mi kẹ́dẹ̀ tán notification bell yín ire o.